Olorun ajodun Oba Olubuko Ikore Loni odun ayo nla yi ninu ite ni ki aye ki o yo ki orun ko yo ki iye ki o yi ori ite mimo yin ka ambe niwaju re lati yo ayo ikore eyi ti a pe akole re ni divine blessing mimo ati alagbara wa gbo asa ariwa ati yo ayo ikore naa ni so ibanujẹ kere o tobi majo wọnu ma fi ile ise opin ọdun laarin ayẹyẹ naa a fẹ lọ sinu ọrọ rẹ baba ere ọrọ to ti wa lati atete kọ ṣe wa ba wa sọ ẹ fún wa ni etí gbọ ẹ fún wa ni aya ìbáṣe ẹ má ṣe wa ni adọrùn mọ òtítọ ní ìkórè ìkẹyìn ká lè kà wáyẹ sínú àpá rẹ jésù kristi olúwa wa. Ilé bàbá mi lókè ọ̀nà ọ̀pọ̀ ikú pé ló wà níbẹ̀ ọ̀hún. Jésù wa níbẹ̀, àtẹ̀lé wa níbẹ̀ ọ̀. Mo ń kọ́ mímọ́ Alleluia. Alleluia mímọ́. Alleluia mímọ́. Alleluia, Alleluia, Alleluia. Ẹ̀mí mímọ́ agbára ọ̀nà ọ̀mà pé mímọ́ ẹ̀mí mímọ́. Lórúkọ rẹ ládàpọ̀ ò bàbá, a fẹ́ rí ọ̀nà àríwá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bí o bá ṣe gbólúwa kọ́lé náà, èmi kàn ń ṣe lásán. Bíbélì mi fi yé mi pé ìrè ń bẹ lókè lọ́dọ̀ ọlọ́run. Ó ìrè kí ni fẹ́ ni ọ̀nà tó jẹ rẹ gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nà. Bá a ṣe ń ṣèkórè láyé ṣàmúra lẹ ìkórè tọrọ. Bíbélì mi fi yé mi pé bí ìdá lábẹ́ ò bá sí ọkàn wa ìsinmi ológun náà ni ọlọ́run darí. Ẹ̀mí mi máa gbára ọ̀run o, ó yá wọlé bá owó. Ẹ̀mí mi máa gbára ọ̀run, wá gbé ní wọn. Bàbá mi máa sọ pé owó mi máa gbára owó. Ẹ̀mí mi máa. Ẹ̀mí ọ̀run wá. Ẹ̀mí ọ̀run wá. Bá wa pé ọ̀run wá.
On l'a dit à Marawa, on l'a dit à Marawa, on l'a dit à Marawa.
Ah, I'm a
Please let us rise up one time before we sit down. Ni roti baba wa. In memorial of our father. Akondai niyo. The man of battle. And it is your Lord of Feet, that God used to bring this church to this world. Our Father is eminent, the great priest, a prophet, the founder of Celestial Church of Christ worldwide. And your work, Papa SBJ Oshofa. Papa SBJ Oshofa. Ati gbogbo awon eni to sise po pelu won ti won ti jagun ti won ti fi da lele. And all those is left and that waterless with him that also have gone to be with the Lord. Ya de lori iseju kan lati ran ti won. We shall stand up to observe 1 minute silence in memory of them. Afi okan gbadura ki simi won ko je ti ayiraye. You are going to pray within your heart that the day have eternal rest. Once again, pray that God should grant them eternal rest. That the direction they have faced may it continue to be there. And the church they left behind may become incorruptible. In Jesus' name we pray. Before we proceed with the sermon, I'm going to use this opportunity to call upon our Father in Christ. He just got back from Nigeria as a regional, our regional evangelist. You can see he's putting on. He's just a blue on now. He's now at the assistant venerable evangelist. The Lord mighty God come to bless you. Amen. I'm using this permission to celebrate you. Okay? We can't do it with you today. But you'll be a special grand chair person. And you're going to be Alabajayi. Please get him a special seat. A special seat that he's going to sit. He's going to be the grand chairman of today. So we're going to congratulate him. Congratulations. How can I joke with the value of it? So I bet you know. I'm going to the one paper, so I need a line. Which hallelujah. Yes, sir. Hallelujah. Hallelujah. Ni uruko baba wa. Eni owo ati alufaba. Alakosu ati uludari idomimo. Jake jado agbaye. Any of war, and you found by Emmanuel Friday, Mobi, now Sofa. Monkey Boboma, Jomima, Daki, Dadra, Baye, we pay, a poor your door name. Little Italian Shay, your auntie, a Yado or Doki, Gilenia, Adori, T. Domima Sofa, and so in the name of our Father, the Reverend Pastor of Celestial Church of Christ Worldwide, Pastor Emmanuel Mobilino Friday Oshofa, we greet you all in the name of our Lord Jesus Christ. Also, we congratulate ourselves on the commemoration of our 72nd birthday. May God, in His infinite mercy, continue to bless this church. Amen. As we have celebrated this year, we shall celebrate more in years to come in the mighty name of Jesus. Until go to look at what you riba, you know, you don't know, you know, me at any noara, who never saw no more alone. And the glory that all of us have attained, it shall be incorruptible in the mighty name of Jesus, and Satan will not snatch it from us. You don't even go back to your friend like. Oppo ni ba ti di igbagbe oppo ni ba ti je un ko oppo ni agbara okunkun ni ba fi sinu ide titi ayiraye
to money power of a life at the end to see that any dalari only for Lord look on. If not for Celestial Church of Christ, many of us would have been no more. Many of us would have become living corpses. Many of us, we have just been in the world as we are not living in the world. But because of this divine grace of God, God has counted us worthy. He has blessed us. He's glorifying us. May his name be exalted forever. Amen. Ni ori ijo comforta yi bi a ti nse ajodun ikore ti divine blessing be la nse iranti isokale ijo mimo ijo ayo ijo ologo ni nitori na e je ki ope wa a je ko po bi bere wa lori nitori ti olorun da wa si to ka wa ye lekan si ogori fun olorun loke o. Today is a very, very important day because actually we are celebrating two great events. First, the founding of this great church, September 29, 1947. And also, today is the very day of Comforta Parish. Once again, the grace of God will continue to abound. And we shall all chant hallelujah. Amen. Let us be full of thanks today. Thank God more than asking. May God accept our thanks. Amen. I share the great glory to divine blessing. Live. Most of my people are already in Pukulati, Okiwalati, or Noah. Lord, the hotel alone. So, my God told the Ribu Kumba. Or a lot of so we will use she be Woba Fiara Bale, Bo, who would not read. Never know. I want she the Ribu Kumba. Ibukun to ma tele urayo le ko te wa lo. As we all know, we are celebrating harvest of divine blessing today, but before we can receive the blessing, there are some prerequisites that you and I got to follow. As it says in the book of Deuteronomy 28, that if thou shalt hearken diligently to the word of God, is conditional. When you hearken, then all the pronouncements of blessing in its holy book shall be fulfilled in your lives. Oto so anyway, where Isaiah long we be yeah, you say TSC born. Yeah, you say TSC born. Yeah. Amen. Also in the book of Prophet Isaiah, he said, if you are willing and diligent, you will eat the blessings of the land. It is born. The year, the power to comply with the divine injunction of God, may the Almighty God grant it unto us. Amen. Without wasting much time, in the God, the lesson that was read to our reality today, God spoke a lot of things to us. Nínú ẹ̀kọ́ àkọ́kọ́ yẹn, Ọlọ́run ó tún kọ sí àwọn ọmọ Ísíráélì níbẹ̀ láti wá wọn lọ́run kí ọjọ́ ìdájọ́, ọjọ́ ìkórè ìkẹyìn yóò tó dé. In the first lesson, God spoke to the children of Israel about the day of judgment. And we told them that the day of harvesting is come and how they have to prepare themselves. Ẹyẹ ká sórí wo tí ẹsẹ̀ ìkejì lá sọ fún wa nù. Ẹ fúrúgbìn fún ara yín ní òdodo. Ẹ ká ní àánú. Ìyẹn ni pé ẹ bẹ̀rẹ̀ sí ní hu ìwà rere. Ẹ bẹ̀rẹ̀ sí ní hu ìwà òdodo. Ẹ bẹ̀rẹ̀ sí ní rìn nínú òdodo. Ẹ bẹ̀rẹ̀ sí ní rìn nínú òtítọ́. Nígbà náà, ẹ ká ní àánú. Yes. Ẹ tu ilẹ̀ yìí tí a kò ro. Ilẹ̀ yìí tí a kò ro. Ẹ tu wọn. Ìyẹn ni wípé gbogbo ìwà àti ìṣe tí ò bá ìfi Ọlọ́run mu, ẹ ṣe àtúnṣe rẹ̀. God was speaking to us in the 12th verse. Nítorí tí ó tún àkókò láti wá Olúwa.
nítorí yóò tó àkókò láti wá olúwa títí yóò fi dé tí yóò sì fi rọ̀ dọdọ sí yín tí yóò fi wá ṣe ìdájọ́ òdodo sí yín ó ti tó ẹṣẹ. That you need to sow for yourself seeds of righteousness because the day of judgment is coming. You need to take accountability of your work, of your deeds, of your thoughts, of your mission, of your commission, because the day of judgment is coming. Ni akoko ti orilede ti Olorun ba soro yi nigba na ti won wa ninu ibukun ton ri ibukun Olorun ti won dagba ninu ri gbogbo ton dagba soke ninu eto ilu ati oro aje ti ogun won bere si ni buyo ti on gbogbo nlo dede dipo kan fi ogun fun Olorun won ko se fi Olorun baba bere won ye eyin won pada si Olorun won bere si ni fi ola ati ogun fun orisa ati ire gbigbe. During this period the state of Israel it was flourishing. Blessing of God was going on. God was doing a lot of miracle in their midst. But despite all this, instead of them to honor God, they started to worship idol, and the wrath of God was upon them. I want to say, can you hear so? Who see a thing? Ajara ufo ni Israeli. Ajara ufo. Ajara son Israeli. Torí èrò ìfẹ́ tí ara wọn náà ṣe wọ́n sun èso fún ara rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀ èso rẹ̀. Ní ojú pẹpẹ pọ̀ sí. Bí o ti rí ìbùkún tó tí ayọ̀ rẹ̀ ń pọ̀ tó bẹ́ẹ̀ ló mú pẹpẹ òrìṣà pọ̀ sí. Gẹ́gẹ́ bí dídára ilẹ̀ rẹ̀. Bí ilẹ̀ rẹ̀ ti dára tó tí Ọlọ́run ń bùkún ilẹ̀ náà yá. Ni wọ́n sì ya èrè dídára. Ni wọ́n ń ya èrè dídá fún ara wọn. Ọkàn wọn dá méjì. Ó ti tó wọ́n gbàgbé Ọlọ́run wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ògo fún òrìṣà. With all this mighty work that the Lord was doing in their midst and all the works they were doing were works of vanity because their reliance was on idolatry. They forgot the living God and they start to build a system for themselves, systems without no water. Ọlọ́run bá wọn sọ̀rọ̀ títí. Ṣùgbọ́n síbẹ̀ wọ́n pọ̀ sí nínú ìbọ̀rìṣà àti àìbẹ̀rù Ọlọ́run láìsí olùkọ́wàdà kankan rárá. God spoke to them, but they, instead of them increasing according to the dictate of God, they were increasing in idolatry and committing all sorts of sin, and God was not happy with them. Ẹwọ́ ẹsẹ̀ ìkẹta àti apá kan nínú ẹsẹ̀ ìkẹrin. Nítorí nísinsìnyí ni wọ́n wí pé ọkùnrin àwa kò lé ọba. Nítorí tí àwa kò bẹ̀rù Olúwa. Ǹjẹ́ kí ni ọba ó ṣe fún wa? Wọ́n ti sọ ọ̀rọ̀. Wọ́n búra èké ní dídá májẹ̀mú. Mi ò kọ́. Wọ́n ti sọ ọ̀rọ̀. Wọ́n ti sọ ọ̀rọ̀. Wọ́n ń búra èké ní dídá májẹ̀mú. Wọ́n ń búra èké ní dídá dídá májẹ̀mú èké sí Ọlọ́run. Báyìí ni ìdájọ́ kù sókè. Ó ti tó ń bọ̀. They have committed idolatry and they have taken a oath and sold their soul to Satan. Instead of them being blessed, they continue to worship God in idolatry. Hallelujah. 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 Ẹ̀yẹ́ká wọ́n wo kí ni ìdájọ́? Èyí tí Ọlọ́run sọ wípé òun wá sórí wọn nítorí tí wọ́n ṣe lòdì sí ìfẹ́ Ọlọ́run. Let us now look at the judgment that God said is going to come against them because they were walking contrary to the laws of God. Ẹsẹ̀ ìkẹfà sísá. A ó sì mú wọn lọ sí Assyria. Pẹ̀lú ẹ̀bùn. Fún jarebu ọba. Efraimu yóò gba ìtìjú. Ojú yóò sì ti Israeli. Nítorí ìgbìmọ̀ rẹ̀.
bí o ṣe ti samaria a kí ọba rẹ kúrò bí ìfófó ojú omi ibi gíga fẹ́ni pẹ̀lú ẹsẹ̀ israeli ni a ó parun ẹ̀gún ọ̀gàn ohun òṣùṣù yóò wù jáde lórí pẹpẹ wọn wo sì wí fún àwọn òkè lá wípé kò wá mọ́lẹ̀ àti fún àwọn òkè kéékèèké pé wó lù wá. And because they did not obey the laws of God, God said that they will be slaves to their enemies, and they will destroy them, and also they will pray to die, and they will not die. Their prayers will be that mountain fall upon us, we want to die, and God will not make it happen. May we never see the wrath of God. Yeah. Ẹ̀ka ìṣedéédé. Ẹ ti jẹ́ èso èké. Nítorí ìwọ gbẹ́kẹ̀lé ọ̀nà rẹ. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára rẹ. Nítorí náà ni ariwo yóò dìde. Nínú àwọn ènìyàn rẹ. Gbogbo àwọn odi agbára rẹ. Ni a ó sì bàjẹ́ pátá. Bí Salmani ti ba Betabeli jẹ́. Ní ọjọ́ ogun. Afọ ìyá tuntun lórí àwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ni Bẹ́tẹ́lì yóò ṣe sí yín. Nítorí ìwà búburú ńlá yín. Ní kùtùkùtù. Ní a ó kí ọba Israẹli kúrò pátápátá. Because of their disobedience to God, God said he's going to destroy and cut them away. Even their king that is leading them, God said he will destroy them. Hallelujah. Bákan náà lónìí. Also today. Bí ọ̀làjú ti ń gba ayé kan. As the world becomes to get more and more wiser. Tí ìmọ̀ àti ìdàgbàsókè oríire gbogbo tí ó ń gbèrú ní onírúurú ọ̀nà tó ń pọ̀ sí. And knowledge, wisdom, understanding continue to increase. Bẹ́ẹ̀ náà ni ìwà àìwà bí Ọlọ́run. Also, I tell you, if you're not, I really need another. Also, ungodly ways of God, nonchalant attitude, and idolatry, they are increasing in our midst. Or alone, if you're alone, that can be a matter of weary, you're not believing. Just as the word of God says that. As it says that the foolishness is the ways of the cross that those that will perish, but for those that will be saved is the power of God. Let me we renew our belief. What is really the generosity of power to worship today? When we talk about the cross of our Lord Jesus Christ and the Word of God, the old world sees as if it is foolishness. Àwa tí a jẹ́ ọmọ lẹ́yìn Kristi pẹ̀lú, pàjùlọ àwọn ọmọ ìjọ mímú. We that we are Christians, especially we that are celestials. Bó la ti ń rìn? How are we working? Bó la ti ń ṣe? What are we doing? Ní gbangba àti ní kọ̀kọ̀ tó ń bá ìfẹ́ Ọlọ́run. Are we doing it right inside and outside there through our character? Ohun tí Pàpọ́ sọ fún agbélé wa lọ́wọ́, ṣé bẹ́ẹ̀ la dì mú, ṣé bẹ́ẹ̀ la ń ṣe? What Baba Oshofa gave us to us as an inheritance, are we doing it correctly? Ṣé a ti ń yẹ̀ kúrò lójú ọ̀nà náà? Ṣé a ò ti ń ṣe ìfẹ́ inú ara wa bíi ti àwọn ará ìgbà? Are we not deviating from the way? Are we not doing our own will, doing the 11th commandment? Mo gbàdúrà wípé Olúwa ò jẹ́ kí ìbínú Ọlọ́run kó wá sórí wa. May we never see the wrath of God. Nítorí náà, bí a ti ń yọ ayọ̀ àjọ̀dún ìkórè ti ìbùkún láti òkè wá yìí, ẹ̀jẹ̀ kí olúkúlò wà ká máa rántí wípé orí ọ̀fẹ́ la rí gbà. As we are celebrating harvest of divine blessing, let all of us know that we are here because of his divine grace. Kìí ṣe bí mo ṣe wá, kìí ṣe nítorí tí a gbọ́ tàbí tí a máa àdúrà gbàjọ àwọn ẹlòmíì lọ.
Owo anu atire ofe to so ijo mo kale. Oluwa lori re to wa lori. E je ka yi ara wa. Always remember that it's not by your will but by power. It's through his grace, his hand of mercy that Christ have opened unto us. Always do self-auditing and Almighty God will strengthen us. Amen. Nítorí náà ká máa rántí pé bí a ti ń ṣe ìkórè ayé, tá à ń kórè èso, bí Ọlọ́run ti pàṣẹ, tá à ń kórè onírúurú ohun ọ̀gbìn, èyí tó dára tí wọ́n ń wọ ilé Ọlọ́run wá báyìí. Bẹ́ẹ̀ náà la kórè wa, à ń bọ̀ wá kórè rẹ, à ń bọ̀ wá kórè mi, à ń bọ̀ wá kórè olúkúlùkù wa. Also, we are here to remind ourselves, as we are celebrating the earthly harvest, we are also going to be an heavenly harvest, in which each and every one of us we are going to be harvested, in which our work will be tested before the living God. Always have this at the back of your mind. It does not end here. Ọlọ́run pé àjọ̀dún ìkórè kalẹ̀, ká lè máa bọ́gbọ́n, kó lè máa fi ọkàn wá sí ipa ọpọ́n, pé bá a ti ń kórè àwọn èso tó dára ní ọjọ́ ìkórè wá sílé Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la kórè, àwọn tí iṣẹ́ wọn bá dára, tí ìwà wọn ò díbàjẹ́, wọn ò ní àǹfààní láti wọ inú àbá Ọlọ́run ní ìkórè ìkẹ. Ṣùgbọ́n àwọn tí ìwà wọn díbàjẹ́, tó ń ṣe tó wù wọ́n, tí ìfẹ́ Ọlọ́run rọ̀ wọ́n lọ́rùn tó jẹ́ wèrè ní tí wọn, bí àwọn irúgbìn tí ò dára àbí èso tí ò dára ti lè wọlé wá lónìí, bẹ́ẹ̀ náà ni àwọn náà ní lè wọlé. Also, the harvest, it comes with symbolism. It comes like the fruit that is right here in our front. Look at all these good fruits. That is why they're in the sanctuary. Also, in the day of judgment of God, only good fruits will sit and reign with the king. The bad fruits will be casted to hellfire. That will not be our portion. Torí náà mo bá ọyọ̀, torí o sì kù láyé o kù láàyè, o sì lè ṣe àtúnṣe. Mo lè ṣe àtúnṣe, a lè ṣe àtúnṣe. Ẹ jẹ́ kí n ran yín létí, kò sí ìrònúkúwàdà ní ìsàkú. Níbi tí olúkúlùkù bá ṣe dé, tí ikú fi dé, níbẹ̀ ni ìjọba Ọlọ́run dé bá wa. Also, I congratulate you, because we are alive. We have time now, today, to make a U-turn back to God. Because if you die, there's no repentance in heaven. It is only while you are alive that you can repent from your sins. Nígbà tó lè gbé apá tó ṣe é gbé, tó lè ní ẹsẹ̀ tó ṣe é gbé, tí o sì lè ṣiṣẹ́, tó lè fò sókè fò sókè fò sísàlẹ̀, ronú kò gbé wa. Kó bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ́ Ọlọ́run, kó bẹ̀rẹ̀ sí ní wa Ọlọ́run. Má jẹ́ kí ọ̀làjú ayé, má jẹ́ kó mú ọ kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. Má jẹ́ kó gba ìjọba Ọlọ́run sọnù kúrò lọ́wọ́ rẹ̀. Ohunkóhun tí wọ́n bá ń ṣe. Nítorí kò sí ète, bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀ tàbí ọgbọ́n kan ní ìsàkú níbi tí olúkúlùkù ènìyàn rí. O ṣe. It is by your life now you need to remember your God, because the days of evil are going to come. The days that you not be able to walk again, the days that you cannot even open your mouth, even this food you are eating today you might not be able to eat it. So this is the time for you to reflect and be turned back to God, so that that promised kingdom of heaven shall be our inheritance. Ara, bí ènìyàn ò rí, tí olùṣọ́ àgùntàn ò rí, tí wòlíì kankan ò rí, olùlọ àwò iṣẹ́ rẹ̀. Ìbá ṣe rere, ìbá ṣe búburú, mò ń bọ̀ ó ṣe ìyá, mò ń bọ̀ kó máa gba kókó púpọ̀. Hallelujah. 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 Ojolo awo iṣẹ́ rẹ̀. Ojolo awo iṣẹ́ rẹ̀. Ó ṣe é ṣe kó o gbúra fólùṣọ́ àgùntàn. Ó ṣe é ṣe kó o gbúra níwájú wòlíì Ọlọ́run. Ó bọ́ sípò kí wòlíì máa jíṣẹ́ fún ọ. Kó o rẹ̀ mọ̀ pé iṣẹ́ mi kó o máa sọ pé bàbá iṣẹ́ tèmi kọ́ lélẹ̀. Kó o la kó o máa lè fi àṣírí rẹ pamọ́ níwájú àwọn ènìyàn. Ṣùgbọ́n ohunkóhun kò pamọ́ níwájú Ọlọ́run. Bó o ti ń wo ìgbóhùn rẹ lọ́wọ́, tó ń wo inú rẹ tó ń rí kedere, bẹ́ẹ̀ ni Olódùmarè ń wò ó, ó dẹ̀ rí jù bẹ́ẹ̀ lọ. Nítorí náà, ṣe àtúnṣe kó tó pẹ́ jù. I want to let you know that the eyes of God sees everything. You can deceive the shepherd,
you can tell lies that the message the prophet or prophetess is giving you is not your message. You can use all sorts of schemes to defend your actions. But let me remind you, the eyes of God sees it all. And as you are hearing the word of God, you need to ponder within your heart and change your ways to God. Ajo idajo Olorun ajo to ni eru pupo pupo ti a wa se ikore aye ajo na ku si dere. The day of judgment is a troubling day because it's going to be a day of judgment of all of us, and those days are getting shortened year by year. Nitori na bo tin yo ayo ikore lori ati gogo iba ti ojo ti Olorun ba fun olayi. So as you're celebrating the harvest today, another day is as you sleep and wake up every day. Always remember it is a grace. Think deeply, in celestial. Also, you need to reflect, just as the word of God says, think as if you are living this world today. That is how you need to live your life daily. Mumbo. My daddy is in the city to me. Hallelujah. And we wait till you read that far. Revelations chapter 6. From verse 2. Let's see, hear what the word those days are saying. Mo si ri. Faye sile fo ku ni bi e. Kiyesi. Ishele na kan se. Hallelujah. Nigba to si e di kefa. Ya. Mo si ri. Si kiyesi. Ishele la kan se. Orun si dudu bi aso. Bi aso fo onirun. E feti sile o. E ma je ki akoko yi lo lori asan. Please listen attentively to the word of God. Oshu pasi dabi eje. Awon irawo oju orun si subu sile. Awon irawo oju orun bere si ni ja sile. Gege bi igi opoto. Mo ti ma rure aibo re sile. E ma eri bi awon iso ti ma re da awon ti o ti gbo mi ti o fe wulo. Mo ti ma re da. Bẹ́ẹ̀ ló jábọ́ tó ń rẹ̀ sílẹ̀. Nígbà tí ẹ̀fúfù bá lábàmì igi ọ̀pọ̀ tó. A sì ká ọ̀run kúrò bí ìwé. Ti aka. Àti olúkúlùkù òkè. Àti erékùsù ni. La sí kúrò ní ipò. Àwọn ọba ayé àti àwọn ọlọ́lá. Àti àwọn olórí ogun. Àti àwọn ọlọ́rọ̀. Àti àwọn alágbára. Àti olúkúlùkù ẹrú. Torí wọn ò lágbára mọ́ lọ́jọ́ náà. Àti olúkúlùkù ẹrú. Àti olúkúlùkù òmìnira. Àti olúkúlùkù òmìnira. Wọ́n fi ara wọn pamọ́. Nínú ipò ilẹ̀. Àti nínú àpáta. Wọ́n sì wí fún àwọn òkè ńlá. Àti àwọn àpáta ńlá wípé ẹ̀wọ́lùwá. Kẹ́ẹ̀sì fi wá pamọ́. Lójú ẹni tó jókòó lórí. Àti kúrò. Nínú ìbínú ọ̀dọ́ àgùntàn náà. Nítorí ìdájọ́ ńlá ìbínú náà ò dé. Tani sì dé. Revelation 6 verse 12. Can somebody read it in English? I'm here. When we are talking about the sixth seal. The sixth seal. And yes. There was a great earthquake. Yes. And the sun became black. Yes. A sackcloth of hair. Yes. And the moon became as blood. Oh, yes. And the stars of heaven fell upon the earth. Oh, yes. Even as a fig tree. Yeah. Casted an olive-tipped fig. Yeah. When she is shaking off a mighty wind. Okay. And the heaven departed and is calm. When it is rolled together, yeah. And every mountain and highland were moved out of their places, and the king of the earth, and the great men, and the rich men, and the ship captain, and the mighty men, and every bondman, and every free man, hide themselves in the dens and in the rocks of the mountain. Thank you, ma'am. And said to the mountain, thank you very much.
God is just telling us how that game is going to be. Hallelujah. It's a trap in there. Hallelujah. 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 According. Gbogbo wa ni o duro niwaju Oluwa atewe ati agba la o si rojo wa o aye lo se ti won si kuna ogo re ile se oruko Jesu yo gba wa na Before the throne of grace on the judgment day. In 5:3. Only that I am friend. Because we are alive, there is hope for us. Make sure that your earthly life, you live it for God. Devote it to God, and it shall be well with your soul. You know, I call you Keji. Mumbo. Nenu ẹkọ ikeji Jesu nfi idi ọrọ rẹ eyi to so ninu ireti Luke orikẹrin ẹsẹ ikẹrin mule ninu ẹkọ keji. Second lesson, Luke chapter 4, from verse 4. Luke 4:4. Bẹẹni Jesu dáhùn. O sì yí fún pé. Ọ̀rọ̀ tí Jesu sọ nínú Luke orikẹrin ẹsẹ ikẹrin ló ń fìdí ẹ̀ múlẹ̀ nínú ẹsẹ. A ti sọ bẹ́ẹ̀ rẹ̀ pé.
Oh, we pay a tip for where it be. Ènìyàn kí ó wà láàyè. Nípa àkàrà nìkan. Nípa kò se nípa gbogbo ọ̀rọ̀ náà. And Jesus Christ said, it is written that man shall not live by bread alone. Ìyẹn ni wípé kí la fẹ́ jẹ, kí la fẹ́ jẹ, kí la fẹ́ dà nínú ayé. That is why we need to be very careful and watchful about our goals and ambition upon this earth. As we are ruminating on this, may we not use this earthly life to destroy our heavenly home. Amen. Nínú ẹ̀kọ́ ìkejì yẹn, ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n sí ìsàlẹ̀, ẹgbẹ́ ká wo tó ṣẹ̀ nínú ẹ̀kọ́ tí Jésù sọ nínú ẹ̀. Láàrin èyí, àwọn ọmọ ẹ̀yìn Jésù ń rọ̀ wípé Rabbi, wá jẹun. Ṣùgbọ́n wí fún wọn pé olóran wọn kan lọ ráńjẹ wá, ṣùgbọ́n kó tó dé àwọn kankan ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n wí fún wọn pé ó wá wí fún wọn pé èmi ní oúnjẹ láti jẹ. Mo ní oúnjẹ láti jẹ. Tí ẹ̀yin kò mọ̀. Nítorí náà. Bí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń bi ara wọn léèrè. Àwọn ọmọ ẹ̀yìn wá bi ara wọn léèrè wípé ó ṣeé ṣe kó jẹ́ pé nìkan ti wá oúnjẹ fún bàbá yá. Jésù wí fún wọn pé Jésù wá sọ fún wọn pé oúnjẹ mi ni láti ṣe ìfẹ́ ẹni tí ó ràn mí. Oúnjẹ tí mo fẹ́ jẹ tí mo ní òun náà ni láti ṣe ìfẹ́ ẹni tí ó ràn mí. Àti láti parí iṣẹ́ rẹ̀. Ikọ̀ wa wí pé ẹ̀yin ó ti tó oúnjẹ mi ni láti ṣe ìfẹ́ ẹni tí ó ràn mí. Àti láti parí iṣẹ́ náà. That my meat is to do the work of him that sent me and to finish it righteously. Jésù fi hàn bàbá nínú ẹ̀kọ́ yìí wípé èrè ìdí wà láyé òun àti wà láàyè òun náà ni láti ṣe ìfẹ́ Ọlọ́run. Christ demonstrated in this chapter that the purpose of his being on earth is to do the will of him that sent him. Ìfẹ́ yẹn náà ni wípé kí àwọn ẹlẹ́ṣẹ̀ kálí ní ìgbà. And the purpose is that we that we are sinners, that is why Jesus Christ came, so that you and I can obtain salvation. Ìtara fún àwọn kan yìí, òun náà ló pọ̀ nínú Jésù tó bẹ́ẹ̀ gẹ́ ní ọjọ́ náà, tí ibi àti òǹgbẹ tó fi sá lọ pátápátá. Jesus Christ had mercy and compassion on people in those days, and that day, they could not even eat again because they've eaten the world. Ẹni tí ebi ń pa tó pe àwọn ọmọ ẹ̀yìn ebi jọ ń pa àwọn ẹwà lọ ráńjẹ wá wọ́n dẹ̀ wọ́n jẹ lọ sí ìgboro kan tó dé obìnrin ẹlẹ́ṣẹ̀ kan ti fara hàn níwájú ẹ̀ iṣẹ́ ó ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ohun tó ṣẹlẹ̀ lórí àjò ìgbésí ayé ẹ̀ torí tá a fẹ́ gba ọkàn náà là èyí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ láàrin ẹ̀ làwọn ọmọ ẹ̀yìn ẹ̀ dé tí ó fi sọ wípé tán fi rò pé ó ti jẹ ọgbà tó ní mo ti lóúnjẹ bí tí mo fẹ́ jẹ ẹ̀yin ò mọ̀ oúnjẹ náà ni láti ṣe ìfẹ́ ni tó ràn. While his apostles were away to go and buy food, a woman came and he confessed her sins before the Lord Jesus Christ and he had compassion on her. And by the time the apostles came, he said they have brought the food, he told them no. I have already eaten. That food is that woman that obtained a deliverance on that day. And that is the food that Christ has brought to the world. Ìtẹ̀ wá ṣeun nìkan lórí ìbàlà lọ́jọ́ náà. Tabaka ìwé yẹn bí ta lọ kà lẹ́ẹ̀kan sísá tabaka désàlẹ̀. A ó rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni ó rí ìbàlà àti ìdáná. Ó ṣe ọ̀pọ̀. Mo mọ̀, yá ń bọ́tọ̀ ọkùnrin náà. Ó yá. Nígbà náà. Hallelujah. Ọjọ́ ayé ọlọ́jọ́ òní jẹ́ Jésù Olúwa wa. Nìṣó. Nígbà náà ni obìnrin náà fi ládùúgbò rẹ̀ sílẹ̀. Obìnrin náà fi ládùúgbò rẹ̀ sílẹ̀. Ó mú ọ̀nà rẹ̀ pọ̀n lọ sí. Ìlú ó bẹ̀rẹ̀ sí ní kéde sí àwọn ènìyàn wípé ẹ jáde ẹ wá wo ọkùnrin kan mi ò mọ irú eléyìí rí. Ẹni tó sọ gbogbo tí mo ti ṣe àti gbogbo tó ṣẹlẹ̀ sí mi tó bẹ̀rẹ̀ sí ní sọnú ayé mi yá. Èyí a lè jẹ́ Kristi náà. Nígbà náà ni wọ́n ti
Neba na won ti ilu jade. Won to wa. Laarin eyi. Laarin eyi. Amo ta bi to fe ta arabirin. Ọpa wa Samaria, ara Samaria won jade lati ilu wa. O si gbagbo. Nitori oro obirin na. O si je ri pe. O je ya. Nitori na nipa ta Samaria wa sodo re. Ya. O si bi pe. Otito ti mo so ni wi pe opolopo awon to wa yan na ri igbala won je ri dande ogori fun Olorun loko. It was not only that lady that was saved on that day. Many that came on that day to receive their blessing and they confessed it. The Samaritan woman also went about evangelizing, telling people about Jesus Christ. That come and see the man that prophesied unto me all everything concerning my life. May we all be saved. Wọ́n wá sọ fóbìnrin náà pé kìí ṣe torí ọ̀rọ̀ tiẹ̀ yìí la ṣe gbàgbọ́. Nítorí àwa ti ká lára wa. Àwa sì mọ̀ pé. A rí abẹ mọ̀ wípé. Nítòótọ́. Èyí ni Kristi náà. Olùbàlára yìí. Ògbóni fún Ọlọ́run lókè. Hallelujah. And they confessed him and they recognized him as well. Everybody on that day and they said, this is Jesus, the Christ that came to deliver the world. Irú ìfẹ́ àti ìtara yìí kan náà ni Jésù retí, pàápàá jùlọ lọ́wọ́ àwọn mẹ́rin tí ó fi ń pe àkíyèsí wọn sí ìkórè oko nínú ẹ̀kọ́ yìí. It is also this type of love that Jesus Christ is expecting for we that are his followers, and that is why he's bringing our attention to this harvest of divine blessing. Hallelujah. Ẹ wo ẹsẹ̀ karùn-ún dín ní ogójì. Ẹyin kò wá wípé. Oko oṣù mẹ́rin. Tí ìkórè yóò dé. Wo. Mo wí fún yín. Ẹ gbé ojú yín sókè. Kí ẹ sì wo oko. Nítorí wọ́n ti funfun fún ìkórè náà. Ẹni tí ń kórè ń gbowó yẹn. Ó ń kó ìsojọ sí ìyá ìnípẹ̀kún. Kí ẹni tó ń fúrúgbìn àti ẹni tí ń kórè ó ti tó kú ti tó kọ́ lè jọ máa yọ papọ̀. The purpose of Christ's coming is that both the sowers and the reapers may we have eternal life. Irú ìfẹ́ yìí àti ìtara yìí ni Ọlọ́run béèrè lọ́wọ́ ìrí àti èmi yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kéde ìrere náà fún gbogbo ènìyàn. Máa rán wọn létí bí wọ́n pàápàá ti múra sílẹ̀ pé ọjọ́ ìdájọ́ Olúwa ń bọ̀ ti ṣe ọjọ́ ìkórè kẹ. It is this type of love that Christ is asking from each and every one of us. It is mandatory, not a suggestion, because the end times are coming. We all need to arise and start to evangelize the name Jesus Christ, and may we all be counted worthy. Ará lọ́kùnrin àti lóbìnrin, béèrè lọ́wọ́ ara rẹ̀ báyìí. Kí ni ìrèdí wà láyé àti wà láyé rẹ̀? Brethren in Christ, you need now to ask yourself, what is your purpose in life? Why are you here? Láti ṣe ìfẹ́ Ọlọ́run ni bí ti Jésù Olúwa wa, àbí láti ṣe ìfẹ́ inú ara rẹ̀? Is it to do the will of God or to do your own will? Rántí lẹ́ẹ̀kan sí wípé ìkórè ti ọdún bọ̀. Remember again. Àbọ̀ wa kórè ìrè àti ìlú. That the heavenly harvest is coming. God is coming to harvest each and every one of us. How are you preparing? Olúkúlùkù ni yóò jí ní iṣẹ́ rẹ̀ èyí tó ti ṣe láyé ìbáṣe. Each and every one of us, we are going to give account of our stewardship, be it good or be it bad. O ti sọ bẹ́ẹ̀ lẹ́yìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí nígbẹ̀yìn ayé. Àwọn angẹ́lì yóò jáde. Wọ́n ya àwọn èèyàn búburú kúrò nínú àwọn olóòótọ́. A ó sọ àwọn èèyàn búburú sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún àti ìpayín kékeré yóò pé wà. Nígbà náà ni àwọn olódodo àwọn abẹ́rẹ́ sí ní ràn bí òòrùn ní ìjọba bàbá wa. Olúwa kó kà wá yẹ níbẹ̀. At the end time, we are all going to be separated. The bad ones, they will become the firewood in hell. While the good ones,
they will sit on the right side of our Lord Almighty. May that be our portion. Amen. In conclusion, only the name of 429, according to my sister. So let's try 429. Let us rise up. Before we start to bring our offering before the living God, the person we have come to meet today is the King of Kings that decreed and it is established. The God that upholds his word and his name. The God that is not a debtor. As you are pondering within your heart, what should the things you're going to bring unto God today for this grace of today? By let our soul speak within your heart. Tell your humble your heart before God and start to communicate with him silently. Whatever that is your concern or your worries or anxieties that you cannot discuss with anybody, this is the time to talk about it. Also, the ones that you have spoken with people and they could not even help you. This is the time to talk to the King of Kings, the mortal invisible God, to assist you on your journey. Please pray. Don't let this opportunity go in vain. Communicate with your living God. As you are praying, no matter your situation, commit your problems, your concern before the living God. Even if it is as tall as a mountain, the Almighty God will make it plain. Elias!
gbogbo to ja ilera ninu agbo ara re so fun Dr. Jesus ni akoko yi ko se wo so nibe. Commit your body before God. Wherever you are hurting, wherever you have pain, no matter your health issues, talk to God about it. Dr. Jesus is about to heal, and he will heal you in Jesus' name. Oh, God, go sorrow for Adam. Oh, God, go to be glad by the Lord. There is nothing impossible for God, and there is nothing that God does not have power over. Bele fun agbara ede mimo nitori laisi e ni ba o foli eniyan a o le da ko o se. Ask for the power of the Holy Spirit, because with the power, without the power of Holy Spirit, there is nothing you can do. He says, separating yourselves from me, you can do nothing. Ask for Holy Spirit. Mimi ma no le se ala ko le ri ire ajo yi ko le sise mi. It is the Spirit that can do it, the flesh can do nothing. Béèrè fún ẹ̀mí ìsìndógún àti agbára ìṣàṣeyè nítorí ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ àfàún tó bẹ̀rẹ̀ tó ṣe lógún. Pray for the power to worship to the end, and pray also for successfulness. Because the beginning is nothing. It is only those that do the will of God to the end that are counted worthy. Pẹ̀lú ìgbàgbọ́, láì ṣe ìrèjì, máa mú ìdí rẹ̀ lọ sí ìparí. With faith and without no doubt of mind, start rounding off your prayers. Amen. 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 Ni orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus we pray. Shekoba. Jésù Kristi. Michael Ndimo. Ọkọ náà lánàá. Ọkọ náà lónìí. Ọkọ náà títí ayé àìní pẹ̀lú. Àìkú, àìsá, àìbíbàjẹ́, olú ìjọbímọ̀ ọlọ́run bàbá òjọba. Wá súrì fún wa. Bàbá tó ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ẹ̀yin ilẹ̀ wípé ká béèrè, ẹni á ò rí gbà. Ẹni ká wá kiri, ẹni á ò rí. Ẹni ká pẹ́ ilẹ̀kùn, ẹni ó ṣí sílẹ̀ fún wa. Ní òní ọdún ayọ̀ ńlá yìí ni àwọn ọmọ rẹ̀ ń kọ́lẹ̀ sílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún. Sílẹ̀kùn ìbùkún sílẹ̀ fún. Gẹ́gẹ́ bí àkọlé ìkórìnà láti ọ̀run wá sílẹ̀kùn ìbùkún sílẹ̀ fún wa. Gbogbo ìta ọmọ rẹ ti fi ìgbàgbọ́ bí jẹ́ kí àṣẹ ọ̀run kó bà ní. Má jà wojú rẹ lásán. Má jà béèrè láì rí gbà. Má jà wá lọ́wọ́ òfin. Má jà padà sílé lọ́wọ́ òfin. Oní àyà yóò pa àwọn àlejò. Ẹni wọn fi ìbẹ̀rù jáde kúrò níbi kọ́lọ́ fún wọn. Gbogbo àìsàn nínú àgọ́ ara wọn yìí. Gbogbo èrò ìbìnújẹ́ àti ìbànújẹ́ ọkàn. Àlejò níyìn ní orúkọ Jésù mo bá láṣẹ ẹ máa jáde lọ. Ká gba ìtura. Ká gba ìwòsàn. Ká gba ìtúsílẹ̀. Ká di aṣẹ́gun. Ká ju aṣẹ́gun lọ. Láì lórúkọ Jésù Kristo Olúwa wa. Àmì, àmì, àmì lórúkọ Jésù. Àlùbíà méjì àkẹ́pọ̀. Àlùbíà, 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 àlùbíà. Àkú ọdún, àkú ìyèdùn, àṣẹ ìṣàmọ́ ọdún. Celestial Television Network.